ni láàfáà ni ní gbajúmọ̀ ni lọ́mọ ni ọlọ́run ní bàtà ọlọ́run wa igi ogun ọlọ́run kó wa dúró tì ọlọ́run bá wa dúró tì bẹ́ẹ̀ tí dúró ti gbogbo èèyàn pẹ̀lú àníyàn tó dáa nù. Gbogbo ọjà tó ń ti dálẹ̀ fún pátá lọ́rùn ìdílé. àwọn èèyàn sọ pé kí ni wọ́n dára wọn láàmú sí. inú tẹ́lẹ̀ ń wáláyé tolúwa pè ní pàtàkì mímọ̀ jẹ́ kan ọlọ́run ṣe fún àwọn bàbá wa méjèèjì nínú tolúwa ọlọ́run ẹlẹ́dàá pè ní bàbá ẹni tí bá ń bàbàrà ọlọ́run ní kí wọ́n máa bàbàrà ọlọ́run olúwa ní kí wọ́n máa bàbàrà ọlọ́run ó di méjì. inú téèyàn máa tó pé jẹ́ ń bàbàrà rẹ̀. inú téèyàn máa tó pé jẹ́ ń bàbàrà rẹ̀. ó ní kéèyàn bóde nílé ọlá. mẹ́tẹ̀ẹ̀ta ló pé. mẹ́tẹ̀ẹ̀ta ló pé. wọ́n bóde nílé ọlá. tọ́jọ́ pé màá ní. òun sì bọ́lá ń jẹ. wọn àdẹ bọ́lá yẹn jẹ́. ẹlẹ́ẹ̀kejì ìjọ kan lọ́lọ́run tó gbọ́dọ̀ wà ní ayé yẹn tí ẹ fi máa pé Quran ó ní wọn máa yẹ kẹkẹ náà ìjà lọ́wọ́. A'udhu billahi minash shaitanir rajim. Faman yattaqillaha yaj'al lahu makhraja. Ìwọ máa kọfọ̀ kọ́ wá rò bá pè ọ́ léyìn. Ìwọ máa kọfọ̀ kọ́ wá lérò bá pè ọ́ léyìn. Máa kọfọ̀ kó lérò bá pè ọ́ léyìn. Àtàgùn mẹ́wàá ọlọ́run wá ní wọn ó tó dé. Ẹ wò gbàtọ́lọ̀ ni wọn ó tó dé. Gbogbo Ọ̀yọ́ ní ń dúró de bàbá wa àgbà ìmáàmù Tọ́líà fún gbogbo olè Ògbómọ̀ṣọ́ láti aago mẹ́wàá ẹ wá wo iye aago tọ́lọ̀ pé wọn ó tó dé. The Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land wọ́n tilẹ̀ mí má dé wọ́n tún wà lórí ìrìn àjò tánàbí ní àdúrà tárìnrìn àjò bá ṣe. Tárìnrìn àjò bá ṣe. Ká tó pẹ̀lú tilẹ̀ ọlọ́run ọba dé. Ká tó wá sọ pé ẹni tó tilẹ̀ ọlọ́run ọba dé. Lẹ́ni tí ọlọ́run ṣe ti gbé. Lẹ́ni tí ọlọ́run ṣe ránù. Lẹ́ni tó dọ́lọ́ mọ̀. Lẹ́ni tó dọ́lọ́ mọ̀. Tó tún lọ fi ara kí ọlọ́run. Lẹ́ni tó dọ́lọ́ mọ̀ kó tó di pé ọ lọ kó tó wá lọ fara kí ọlọ́run. Àìmọye bìbà ní dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí. Àìmọye bìbà ní dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí. Ọgbọ́n orí ẹjẹ́ mi náà wá sí ni pé ṣé àwọn alásán ni ọ dàbọ̀. Ṣáwọn alásán ni ọ dàbọ̀ ọgbọ́n orí ẹjẹ́ bàbá mi ṣe. Àìmọye ìjọ náà lè lómi òpè ọ dàbọ̀ náà tí ò sí ń bẹ̀ mọ́. Àìmọye ìjọ náà lè lómi òpè ọ dàbọ̀ tí ò sí ń bẹ̀ mọ́ tó yẹ kó wọ́n ní dé bá. Amiru ìwà ìsínà bàbá wa Tọ́lá. Ṣé máa ń pè yẹn ní bàbá? Ṣé máa ń pè yẹn lọ́gà? Tí wọ́n máa ń pè yẹn lọ́gà? Tí mẹ́tẹ̀ẹ̀ta máa ti pé ara rẹ̀. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó ti lè pé sára rẹ̀. ما شهدت الرجال ولولا العلم ما شهدت الرجال ولا عرف حلال ولا حرام. Ẹ káàbọ̀ láti ilé mímọ́. Lórúkọ bàbá wa ikú bàbá
bàbá ìyá Aláàfin Ọ̀fọ̀ Ọba Akímọ̀ wá dé ẹ káàbọ̀ láti ilẹ̀ mímọ́. ẹ káàbọ̀ láti ilẹ̀ mímọ́. ẹ bàbàrà Ọlọ́run làbí bàbàrà yín. ẹ bàbàrà Ọlọ́run ọba dẹ́dà yín làbí bàbàrà yín. ẹ mọ́nà lọ́kàn yín làbí bàbàrà kódà bẹ́ẹ̀ yẹn ń bú wa àti ẹ̀mà pé ń bú wa torí pé bí a ṣe ń bú wa ní tó ń dá sí. torí pé bí a ṣe ń bú wa ní tó ń dá sí. bàbá wọn ṣẹ́kù wa tọ́lá ẹ kú rìn àjò sílùú Ọ̀yọ́ Aláàfin. ẹ kú rìn àjò sílùú Ọ̀yọ́ Aláàfin. ẹ kú oríire. ẹ kú oríire. oríire tí ń ṣe ni pé àṣẹ máa rírù mi náà. àṣẹ máa rírù mi náà. nínú ẹni tí ó máa kọ́ ọ̀kan lọ́lọ́run. lọ́yọ̀ọ́. ọ̀kan lọ́lọ́run. lógbómọ̀ṣọ́. ọ̀kan lọ́lọ́run. nílùú Ìwó. ọ̀kan lọ́lọ́run. lókè ògùn. ọ̀kan lọ́lọ́run. ní Mẹ́kà tẹ́ tí ń bọ̀. ọ̀kan lọ́lọ́run. ní Mẹ́dínà tẹ́ tí ń bọ̀. dídé yín ó rọrùn. dídé yín ó dé ìkura àdéhùn Ọlọ́run. àdéhùn Ọlọ́run. ẹnì kò ní dúró tọ́lọ́ kábùkù. ẹnìkan ò ní dúró ti Ọlọ́run ọba dẹ́dà kọ́ wá kábùkù. èdè yín ó jẹ dídé ìṣẹ́gun. dídé yín ó jẹ dídé ìṣẹ́gun. dídé yín ó jẹ dídé ìfọ̀kànbalẹ̀. dídé yín ó jẹ dídé ìfọ̀kànbalẹ̀. àpọ́nlé wo lè yá tó ń ṣe fún yàtọ̀ tó báyìí. àpọ́nlé wo lè yá tó ń ṣe fún yàtọ̀ tó báyìí. sílẹ̀ mímọ́ ẹgbà bíi lọ ẹtún wá ń dé ẹtún gba bíi lọ l'Ògbómọ̀ṣọ́ ẹtún wá ṣàpọ́nlé pé ẹ kẹwàá ẹ̀hún torí ẹ̀ mọ̀ pé activities ti kúnlẹ̀. ó ti kúnlẹ̀. ṣéjọ́ abáwá ń sinwé láwà ní inú àfa àkọ́kọ́ nọ́mbà 1. lálejò nọ́mbà 1. lálejò nọ́mbà 1. tí kọ́kọ́ kọ́ lálàáfà. tí kọ́kọ́ kọ́ lálàáfà. Dr. Tọ́lẹ́àní. bàbá Dr. Tọ́lẹ́àní. inú àwọn gbàlejò. nínú àwọn gbàlejò. èyí tí mo tún wá fẹ́ sọ fún yín tó tún alágbára jù. ẹni ẹni ọba Aláàfin wá ìyẹn tẹ́ ẹ̀kọ́ lẹ̀ tí wọ́n lálága pọ̀ àti ẹ̀gbọ́n talámù lálága. inú ẹni Ọlọ́run tó wá ṣe lè tó jẹ́ latest tí ìgbọ́ tẹ́sí kọ́. ẹni Ọ̀yọ́ Aláàfin àti gbogbo ilẹ̀ Yorùbá ní kọ́ máa jálága àjọ náà ní Aláàjì wa Èjìdé Mọ̀sùn. Èjìdé. inú wọn dùn débi pé. Ọlọ́run wọlé aláìlá. dídé ní ọ̀rọ̀. ìgbésí ayé yóò tún rọrùn. bàbá wa àgbà. Sheikh Hussein Bilal. Barrister. ẹkú àlejò. ẹkú gbàlejò àgbàlagbà. fáwọn bàbá yẹn. ẹ̀san tí wọ́n ní yóò dé lóde lára tí a yìí. ẹ̀san tí wọ́n ní yóò dé lóde lára tí wà yìí. àwọn wà fẹ́ jẹ tán. àwọn wà fẹ́ jẹ tán. àwọn náà fẹ́ ṣe tàwa náà lẹ̀ fọ́mọ. àwọn náà fẹ́ ṣe tàwa náà lẹ̀ fọ́mọ. ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kí mínísítà ọmọ ṣe padà. ká máa ṣe kí mínísítà ọmọ ṣe padà. ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kọ́lọ́lọ́ ọmọ ṣe padà. kọ́lọ́lọ́ ọmọ ṣe padà. ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kí pírẹsidẹ̀ntì ọmọ ṣe padà. níta fi bá yín dúpẹ́. ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. ẹ máa ní wọ́n sọ̀rọ̀ àwọn méjò. àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. Ọlọ́run jọ̀wọ́ kó dákun kó fi bọ̀ yẹn. ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. Ọlọ́run jọ̀wọ́ dákun kó fi bọ̀ yẹn. ẹ̀mí gígùn tí ò ní bàrùn tán láyéláyé. àlàáfíà tí ò ní bó sì tán láyéláyé. ìgbàdúrà tí kò ní tán gbà kan láyéláyé. ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. ìgbàdúrà tí kò ní bó sì tán láyéláyé. Suratul Fatiha kan. ẹjẹ́ àṣẹ méjì. olọ́mọ tó gbà lérò tó sọ̀kalẹ̀ Mẹ́kà. olọ́mọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́kà. ó sì máa tó gbà lérò tó sọ̀kalẹ̀ Mẹ́dínà. ọmọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́dínà. dídé bàbá wa ìmáàmù Dr. Tọ́lẹ́ Sógbómọ̀ṣọ́. Ìsìlámù kẹ̀sìn. ọlá kẹ̀sìn rẹ. fún gbogbo ẹ̀ tó gbà wá láàyè. fún gbogbo ẹ̀ tó gbà wá láàyè. bàbá àgbà ìmáàmù àgbà. Ọ̀yọ́ Aláàfin. alhamdulilayi. alihamudulilayi. bí ṣe máa ṣe tèmi náà rí. mo ti ń ṣe tèmi lánàá ní. mo ti ń ṣe tèmi lánàá. bí mo ṣe tèmi lánàá.
ti tọ́lá ìjọ àti dókítà tọ́lá ìjọ tèmi. ó tọ́jọ́ tèmi. ọlọ́run ìsìlámù tó máa kẹsí. kí ìsìlámù tó máa kẹsí. gbogbo ilẹ̀ Yorùbá. tiwa náà dá. kí tiwa náà dá. kí tiwa náà dá. sọ́kùn fata. bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. dáa náà jókòó wọ́n bára dáa sẹ́ni tó dáa tètè yọ̀ǹda wọn. yọ wà parí. bàbá mi àgbà ìmáàmù fún gbogbo olè Ọ̀yọ́ wọn nígbà táwọn wò àná tí bàbá mi wò ní tí wọ́n wá ń ṣàgbéyẹlé ọ̀la. ومن بعد ما نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما إنه هو العليم الحكيم ربي قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما والحقني بالصالحين. Ọlọ́run ọba kìí sì tò. Olúwa Ọlọ́run Ẹlẹ́dàá wa kò kí ń ṣì í tò. Kìí ṣe ọjà ara kìí sì wọ ọjà san. Kìí ṣe ọjà ara kìí dẹ̀ sí wọ ọjà san. Káníyàn rẹ ó dé kányányán. Káníyàn rẹ kọ́ mọ́ pányán kó dúró tọ́ kó dúró pányán. Kéèyàn tákàn tọ́lọ́run lọ́rùn. Kéèyàn tákàn tọ́lọ́run lọ́rùn. Wàláhì Ọlọ́run bó ń tọ́ lò nílò sí dáadáa. Ọlọ́run nílò ń tọ̀ sí dáadáa. Yóò bá lò nílò sí dáadáa. Kí ni bàbá mi àgbà ìmáàmù ilé Ọ̀yọ́ kí ni wọ́n fẹ́ sọ? Tọ́ba àlékè Ọlọ́run ti parí rẹ̀. Ọlọ́run lọ́rọ̀ ọ̀rọ̀ mi ti parí lórí dáadáa. Ọlọ́run ṣe dáadáa lọ́rọ̀ èèyàn fún rẹ̀ láti ṣe fún yín náà. Ọlọ́run ṣe dáadáa lọ́rọ̀ èèyàn lọ́dọ̀ rẹ̀ láti ṣe fún yín. Ayé àkùnmọ̀. Bàbá ìmá. Bàbá ní títóbi Ọlọ́run àwọn fi ṣe rí. Ẹ máa gbọ́ tọ́lọ̀ tó ń wí. الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز. الذين مكناهم في الأرض يقوموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. Nígbà tó lọ́wọ́ sọ ń pa àwọn ẹ̀sán àwọn tí ó sì sáré fún ní Qur'an. Àwọn tí ó sì sáré fún ní Qur'an. Ọlọ́run ní ni'ma ajrul amilin. Akramakumullah. Ìfẹ́ bẹ̀rẹ̀ ní o ti bẹ̀rẹ̀ ní. Ayọ̀. Àtàrà ní màlá Akramakumullah. وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء نصيب برحمتنا من نشاء. Iyakumullah. Bó ṣe lọ nìyẹn. Ọlọ́run bá ní kún yín lọ́wọ́. Ọlọ́run bá wa dúró tì yẹn. Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ọlá àti tóbi Ọlọ́run. Ọwọ́ tẹ̀ ẹ̀nà sókè. Ọwọ́ tẹ̀ ẹ̀nà sókè.
jẹ́ káwọn padà. má jẹ́ káwọn yẹn padà tó wọ́n lọ́wọ́ ẹlẹ́dùn òfìsì tẹ́ fẹ́ fún yín. ntẹ́ ẹ̀nà sókè ojú tẹ́ ẹ̀nà sókè má jẹ́ dájú yẹn padà tọ́lọ̀ òfìsì tẹ́ fẹ́ fún yín. Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe ń kájú bọ̀ wá sílẹ̀ báyìí yóò sì máa dójú ìjọ́nú. bẹ́ẹ̀ bá إن الباطل كان زهوقا ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه هو الباطل فماذا بعد الحق إلا الضلال. الفاتحة. الفاتحة. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Akí bàbá wa àgbà ìmáàmù àgbà fún gbogbo Ọ̀yọ́ Aláàfin. Bàbá Fadilatu Sheikh Barrister Uzaini Akínọlá Bilal Akéwùgbẹ̀rú ọba àlekíọlá tó yàn ní sáàyè yìí kọlọ mọmọ yẹn kó ń bẹ láíláí. Àwọn bàbá wa lánàá wọn àjẹ tán wọn dẹ̀ láníyàn tó dáa òun ni irú yín fi rólé wọn tí ò bá jẹ́ irú yín kí là bá máa sọ. Yorùbá téèyàn bá rí ọmọ kan ṣe bí mi ṣé mi tó ń bẹ kọ̀nyẹ́jú nù ṣùgbọ́n ìta àrí yìí eléyìí ìtumọ̀ ẹ̀ ni pé bá àbárí mọ́kọ́. eléyìí ìtumọ̀ ẹ̀ ni pé bá àbárí mọ́kọ́. Ọlọ́run tó ní ẹjẹ́ ẹ̀yìn dáadáa. Ọlọ́run tó ní ẹjẹ́ ẹ̀yìn dáadáa. Ọlọ́run níjọ́ tán lórí tiyín náà. Wọ́n bá dọ̀la lọ́nlọ́. Lákéwùgbẹ̀rú mi ò tún wá. Lákéwùgbẹ̀rú mi ò tún wá. Lọ́nlọ́. Lákéwùgbẹ̀rú mi ò tún wá. Lákéwùgbẹ̀rú mi ò tún wá. Àwọn tí bá ń bẹ́jọ́ náà. Wọ́n sọ pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí náà tó tásìrí àwọn tàná. Eléyìí náà tó tásìrí àwọn tàná. Ní dáadáa. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ wọn ṣe é. La ilaha illallah. Ọlọ́jẹ pẹ́ńbẹ̀. Ọlọ́jẹ pẹ́ńbẹ̀. Ọlọ́jẹ pẹ́ńbẹ̀. Ọlọ́jẹ pẹ́ńbẹ̀. La ilaha illallah. La hawla wala quwwata illa billahi. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọ̀la. Jẹ́ pẹ́ lórí ọ̀la. Sátìyà jẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọ̀la. Sátìyà jẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ. Bọ̀yẹ̀ yín kalẹ̀. Àrọ̀ yín lọ́rùn. Aṣọ lékeleke kì í lọ sí. Aṣọ lékeleke kì í lọ sí. Jọlá ti dé tí ń bọ̀. Ọlọ́ọ̀bà dúró tì yẹn. Wàá lò ní dé báyìí o. Ẹ lo ipò yìí tí ó pẹ́. Ẹ lè kò ní jẹ́ pẹ́pẹ́. Yọ pẹ́ pọ̀ gan. Yọ pẹ́ pọ̀ gan. Òtí wọ́n fẹ́ ayé àmọ́ sọ pé aṣẹ́lómi sì jẹ̀ mọ́mọ́. Sẹ́lómi ó sì jẹ̀ mọ́mọ́ yìí. Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ yìí. Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ wọn ṣe. Ẹyin tí èèyàn máa fi wá lò. Téèyàn fi máa ń lò. Táyé fi gbà. Táyé fi gbà. Tólódodo fi gbà. Tólódodo fi gbà. Ètí ń bẹ lọ́dọ̀ yín. Ètí ń bẹ lọ́dọ̀ yín. Ọlọ́run má gbà kú. Ìmọ̀ ń bẹ. Ìmọ̀ ń bẹ. Bámú. Tí ọmọ wọn. Tí ọmọ wọn. Ìmọ̀ ẹlòmíì. Ìmọ̀ ẹlòmíì. Bá ti kú ọwọ́ báyìí. Bá ti kú ọwọ́ báyìí. Ọ̀kẹ́sẹ̀. Ọ̀kẹ́sẹ̀. Omi Omi fẹ́tífẹ́tí ni. Ìtí ń bẹ lọ́dọ̀ yín. Ìtí ń bẹ lọ́dọ̀ yín. Ọ̀pọ̀. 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 Tí ọmọ wọn. Tí ọmọ wọn. Ọlọ́run ò ní gbà. Ọlọ́run ò ní gbà. Nínú tí ayé tó fi máa fi gbà lọ́wọ́ èèyàn. Ayé tó fi máa fi gbà lọ́wọ́ èèyàn. Ní ká gbé Yorùbá kalẹ̀ kọ́ dáa. Ká gbé Yorùbá kalẹ̀ kọ́ dáa. Ẹ ń sọ Yorùbá náà wá sí. Ẹ ń sọ Yorùbá yẹn ní wá sí nínú. Ó yé wa pé Ọ̀yọ́ Aláàfin ni yín lóòótọ́. Ó jẹ́ wa pé Ọ̀yọ́ Aláàfin ni yín lóòótọ́. Èyí náà sì sọ gbogbo ẹnu dábí ìwé kan pé Ọ̀yọ́ yé mi. Ọ̀yọ́ yé mi pọ̀ gan-an. Ó yé mi pọ̀ gan-an. Ó yé mi pọ̀ gan-an. Ọlọ́run má gba fàṣà lọ́wọ́. Ọlọ́run má gba fàṣà lọ́wọ́ yín. Ọlọ́run má gba lọ́wọ́ yín. Ìtò tó wá kún. Ìtò tó wá kún. Táyé fi gbà. Táyé fi gbà. Lòdodo. Ó ń lòdodo. Ọlọ́run sì tún ti kọ́ yín máa sọ. Ọlọ́run tó ti kọ́ yín máa sọ. Ọlọ́run má gba lọ́wọ́ yín. Ẹni bá sọ̀rọ̀ láyé. Ẹni bá sọ̀rọ̀ láyé. Ẹni bá rí tó bá takò. Tó bá takò. Irú àwọn tó máa takò àwọn ànábì Ọlọ́run. Irú àwọn tó máa takò àwọn ànábì Ọlọ́run. Kò ní túmọ̀. Kò ní túmọ̀. Bọ́ bá
bá ti jó òdodo yẹn sọ. Bá jó òdodo yẹn sọ. tó bá ti tako òdodo láyé. ìran àwọn tí wọ́n máa takà àwọn ànábì Ọlọ́run. ìran àwọn tí wọ́n máa takà àwọn ànábì Ọlọ́run. ìran wọn ni. kò sì nítumọ̀ kò dẹ̀ nítumọ̀ kankan. ẹ bá dé Mákà ní ìsìn. ẹ bá dé Mákà ní ìsìn. ẹ lè rí ìran àwọn yòó mọ́. ẹ lè rí ìran àwọn yòó mọ́. kò sí ìran àwọn mọ́. sí ìran wọn. àwọn ti lọ. wọ́n ti lọ. wúwà dàbùtàrù. wọ́n ti lọ. wọ́n ti lọ. hòtẹ́ẹ̀lì tí mo dé sí. hòtẹ́ẹ̀lì tí bàbá mi dé sí. ní umara tí mo ti ń bọ̀ ní nínú wa tí bàbá ti ń bọ̀ ní ìsìn. ìsìn. Ọ̀yọ́ mo dé sí. Ọ̀yọ́ ni bàbá mi dé sí. láti ìgbà mo ti wọ ọkọ̀ ní láti airport. tí wọ́n ti wá gbé mi. ní ìbọ́lẹ̀ nìkan. bàbá làwọn bọ́lẹ̀ mi kankan. bàbá àgbà ìmáàmù tọ́lá gbogbo Ògbómọ̀ṣọ́ wọn bọ́lẹ̀ mi kankan. Ọ̀yọ́ Aláàfin mo ti Ọ̀yọ́ Aláàfin ni. hòtẹ́ẹ̀lì tí mo wá dé sí Mákà. hòtẹ́ẹ̀lì tí bàbá dé sí Mákà. ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn. ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn. Kùrẹ̀ṣíyù ni. Kùrẹ̀ṣíyù ni. ìran àná Muhammad. ìran àná Muhammad ni. nígbà gbogbo kọ rẹ̀. nígbà tí bàbá gbogbo rẹ̀. Kùrẹ́ṣí kó kọ lẹ́yìn. mo wá béèrè pé Kùrẹ́ṣí wọn ní ọ̀kan náà ni. ọ̀kan náà ni. tẹ́ ẹ bá wá rí ẹ̀rọ lálá rẹ̀. ẹ̀rọ lálá rẹ̀. ẹ bá rí ọkọ̀ tí ń lọ ẹ mọ̀ pé àfikọ́jà ara ànábì náà. àfikọ́jà ara ànábì náà. tẹ́ ẹ bá rí mìdírì tó fi ẹ̀sọ̀ pé àfikọ́jà ara ànábì náà. ẹ wá béèrè ìran Abu Jahal. ẹ wá béèrè ìran Abu Jahal. ìran Abilabi. ìran Abilabi. àwọn ìran tí wọ́n ti parẹ́. àwọn ìran tí wọ́n ti parẹ́. ìnàṣáàní aka tó gbogbo ẹni ẹ bá rí tí bá ti ń takò òdodo. àwọn ìran tí ó padà parẹ́. àwọn ìran tí ó padà parẹ́ tó bá tó wájú. tẹ́lẹ̀ kankan ò ní rántí bí wọ́n bá tún wá rántí ìtàn làmọ́tòlá àlẹ́ yìí tàbí Abúlábì. àtàwọn Abúlábì wọ́n fi máa rántí ọjọ́ náà. làmọ́tòlá àlẹ́ yìí tàbí Abújálì. Abújálì wọ́n fi máa rántí àwọn náà. torí bẹ́ẹ̀ má bínú pé bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹyin ní ìsìn. àwọn gbogbo àwọn ọ̀rọ̀ tí ó parẹ́ lọ́la. àwọn ọ̀rọ̀ tí ó parẹ́ lọ́la. tẹ́lẹ̀ kankan ò ní rántí wọn. abẹ́rẹ́ ọba àlejò ọlá. ọlọ́mọ mú ikú bẹ́ẹ̀ báyìí. ọlọ́jà àjọ pẹ́ fún ara wa. la ilaha illallah. gbogbo ẹ̀yin ọmọ kí lẹ́yìn ṣe ìdí máa àwọn àgbàlagbà. ọlọ́njọ́ da fáwọn náà. ọlọ́njẹ́ já wa dáadáa. kẹ́ ẹ jẹ́ ẹ̀yin dáadáa. ká já wa dáadáa. ká jẹ́ ẹ̀yin dáadáa. ká jẹ́ ẹ̀yin dáadáa. ẹ̀yin dáadáa. ká jẹ́ ẹ̀yin dáadáa. Ọ̀yọ́ ló náà bó wá gbélé yẹn. ká jẹ́ ẹ̀yin dáadáa. Ọ̀yọ́ kọ̀ǹfàmù ni. kọ̀ǹfàmù ọ̀yọ́ náà. ẹ̀yin dáadáa. torí léèrè tó ti gbọ́ báwọn. ká jẹ́ àrólé dáadáa. Yorùbá mi wọ́n fi pé o ló fi mọ̀ pé àwọn Aláàfin gan wọ́n jókòó. torí pé báwa náà ti jókòó yìí. báwa náà ti jókòó yìí. ẹ̀yin là ń jẹ́ fáwọn àfáà wa. ẹ̀yin là ń jẹ́ fáwọn àfáà wa. Nta ń bẹ lọ. Nta àwọn bá ń bẹ lọ. Kẹ́yìn náà rólé wa. òun náà ni káwa náà rólé wọn. bẹ́ẹ̀ ni kẹ́wa máa jẹ́ ẹ̀yìn tó dáa. káwa máa jẹ́ ẹ̀yìn tó dáa. Ọlọ́run mọ́sà síbẹ̀. kẹ́rí bẹ́ẹ̀ ní mímọ̀. kárí bẹ́ẹ̀ ní mímọ̀. kẹ́rí bẹ́ẹ̀ lówó. kárí bẹ́ẹ̀ lówó. kárí bẹ́ẹ̀ lọ́lá. kárí bẹ́ẹ̀ ń bẹ̀rù Ọlọ́run. kárí bẹ́ẹ̀ ń gbajúmọ̀. Ọlọ́run mọ́sà síbẹ̀. ọjọ́ tá a dá sọ́nà. ìjọ mẹ́jọ náà fẹ́ẹ̀ kọ́. on the 6th. Ọlọ́run jọjọ́ náà dùn. Ọlọ́run jẹ́ ó dùn. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. yóò gbàlejò. láwàní náà wà ní mọ̀mọ́ bá. láwàní náà wà ní mọ̀mọ́ bá. láwàní mọ̀mọ́ àgbà ni. láwàní mọ̀mọ́ àgbà ni. láwàní mi ń jọ tí mo wé láwàní mọ̀mọ́ pọ̀ tó bó ti rí nì. bó ṣe rí náà. látijọ́ náà. látijọ́ náà. ètò láwàní ìwé wa. rírí báyìí. bẹ́ẹ̀ tí máa wé fún yàn. ẹ má ṣe ló ní kíní tí ó ṣe jàrán. tí ó ṣe jàrán pọ̀ gan. Ọlọ́run wá ṣe fàgbà. Ọlọ́run yóò kórè. Ọlọ́run jẹ́ wọ́n dé dáadáa. gbogbo ẹni tí ó jẹun kú. Ọlọ́run mẹ́jọ ọ̀rọ̀ ti wá. gbogbo àtà bá wá. oúnjẹ tá a bá jẹ. ọlọ́jọ́ bá a láàmú. á jẹun tí ó kù díẹ̀. á jẹun tó kù díẹ̀. mo wá rántí wákàtí nígbà tí àwọn pẹ̀lú àwọn àgbàlagbà màmá ní Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀. ọ̀tá náà sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. wọ́n láwọn àbí jẹ́bi o sojú lè rà sọ̀rọ̀ Mákindé. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. owó dé wọ́n wà. wọ́n lánà bí jẹ̀mí ogun lójú ilé sọ̀lú Mákindé. Ọlọ́run dákun wọlé. bàtàwí kan wọ̀ gẹ̀ẹ́tì. ó gẹ̀ẹ́tì wá kà tí wọ́n sọ ń kàn yín ní orí gẹ̀ẹ́tì dáadáa. sojú yẹn pé ní ìsojú Deborah. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín.
wọlá nàbí jẹ́mẹ́yẹ ogun ojúde ìbúra sọ ló máa kéde. Ọlọ́run dákò má pa yín fọ́tayọ kọ́mọ́ sọ pásá sí àwọn ló pa yín. Wọlá nàbí jẹ́mẹ́yẹ ogun ojúde ìbúra sọ ló máa kéde. Ọlọ́run dákò bàbá nìyẹn. Ọlọ́run dákò jẹ́mẹ́yẹ ogun jẹ́mẹ́yẹ ogun sójúde ìbúra sọ ló máa kéde. Wọ́n ti kú ti bàbá wa yìí o. Ó kù tí bàbá wa ìmọ̀ ògbó mà sọ. Ara ò gbọ́dọ̀ ní yín. Gbọ́dọ̀ ní yín. Iná ò gbọ́dọ̀ rí nira. Ìnira. Ìyá ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti jẹ. Ara ò gbọ́dọ̀ ní. Bàbá ìmáàmù ara ò gbọ́dọ̀ ní yín. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní yín. Látọrọ ara ò gbọ́dọ̀ ní yín. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní yín. Látọrọ ara ò gbọ́dọ̀ ní yín. Bàbá ìmáàmù ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní yín. Látọrọ. Kí bàbá ìmáàmù ọmọ bìnú. Àwa ń lo Ògbómọ̀ṣọ́. Àwa ń lo Ògbómọ̀ṣọ́. Wọ́n retí mi ní. Wọ́n á retí bàbá lé. Ọlọ́run jáde láyọ̀. Àníyàn pàtàkì pọ̀. Àníyàn pàtàkì bọ̀. Ó pàtàkì púpọ̀. Ó pàtàkì púpọ̀ gan. Ńgbà èmi ti ń lọ Mọ́kà Nígbà tí bàbá ti ń lọ Mọ́kà, tá a sì ti dájọ́ oyè ọ̀nà. tá a dẹ̀ ti dájọ́ oyè sọ́nà. Oyè bàbá wa ìmáàmù. Oyè bàbá àgbà ìmáàmù. Wọ́n ti wò pé ra àlùkẹ́ ń bà Wọ́n ti wò pé bàbá mi àgbà wọ́n ti wò pé àwọn ọ̀rọ̀ àlùkìmbà fún bàbá ìmáàmù. fún bàbá àgbà ìmáàmù. Ẹ wà tó ra irú ẹ̀ A tún wá ara irú rẹ̀ fún bàbá wa ìdí fún bàbá àgbà ìdí ogun. Àníyàn tẹ̀mí nù. Àníyàn ti bàbá nù. Àwọn wá pè mí. Àwọn wá pe bàbá. Àwọn bàbá ẹ̀ bẹ̀ mí sẹ́kù. Àwọn bàbá bàbá sẹ́kàn. Ìyẹn bàbá ìdí ogun wọ́n pè mí o. Wọ́n pe bàbá. Àwọn bẹ̀ bẹ̀ mí sẹ́kù àti pé Mọ́kà mọ́ wa. Ń gbọ́ pé Mọ́kà làwọn wà. Àwọn fẹ́ kí n ra àlùkẹ́ ń bà bọ̀ o. Àwọn Fún fẹ́- bàbá wa ìmáàmù Fún àgbà. bàbá àgbà ìmáàmù àgbà. Mo wá ní mo ti rà á. Àwọn ti rà á. Oyin bẹ́ẹ̀ ńlẹ̀ ẹ̀ àbí kí n ṣe fídíò kẹ́rì. Àbí kí bàbá ó ṣe fídíò kẹ́rì Wọ́n ní. gbà pé mo ti mọ́ ní kọ́dà tẹ̀yìn méjèèjì mọ́ra. Tẹ̀yìn méjèèjì ni bàbá rà. Wọ́n á ya fọ́tò ẹ̀. Wọ́n á ya fọ́tò rẹ̀. Mo sẹ́ndì ẹ̀ sí Wọ́n sẹ́ndì ẹ̀ sí wọn. Wọ́n á ní kẹ́mi náà ra rú Wọ́n á ẹ̀. ní káwọn náà ra rú ẹ̀. Náà mò ń bọ̀ mọ́ bọ̀ díẹ̀ díẹ̀ yìí. Wọ́n á ní kẹ́mi náà ra rú Kí ẹ̀. bàbá náà ra rú ẹ̀. Kájọ fi ṣàǹkó. Kí bàbá ọjọ́ ń sàkó. Mo Láti wí nù. wá lọ ọjà. Wọ́n á lọ jà. Wọ́n á lọ ra rú ẹ̀. Wọ́n á lọ ra rú Ó wá ẹ̀. jẹ́ mẹ́ta. Ó wá jẹ́ mẹ́ta. Ẹ wá wo nǹkan. Ẹ wá wo nǹkan. Nígbà tá a wá ń bọ̀, Nígbà tí wọ́n ń bọ̀. èmi ti kó méjèèjì yìí Àwọn ti kó sínú méjèèjì. luggage. Náà pé bá dé ní kàkó méjèèjì fún Àwọn mi. kàkó méjèèjì fún yín. Wọ́n wá fi tèmi sínú main luggage. Àyákùmọ̀lá. Main luggage ọ̀wá dé. Kọ̀ wá dé. Main luggage ò dé. Mi ń lọ gèjì òde. Etí ìdè. Etí ìdè. Wọ́n mọ̀ pé yóò dé kó tó dijọ́. Kó tó dijọ́. Sátidé. Àyákùmọ̀. Tèmi náà ó fi lè bẹ́gbẹ́ pé. Àyákùmọ̀lá. Àánàkùmọ̀lá. Torí ẹ̀ tí bàbá wa ìmọ̀ máa Tí bàbá àgbà ìmáàmù àgbà ní. Ọlọ́run kọ́ fún àlùbáríkà sí i. Ọlọ́run fà àlùbáríkà sí. Ọlọ́run fà àlùbáríkà sí. Iná kàdálíkà. Najisi muhsinina. Inna kadhalika.